ọmọ mòró fólú sọdún alájọkẹ́ ó mọ kú àṣeyẹ àṣeyí sàmọ́dún nínú ọ̀la. tẹ́ bá wẹ́ni tó rẹwà ẹ máa wá lọ síbì kan. tẹ́ bá wẹ́ni tó rẹwà ẹ máa wá lọ síbì kan o. àjọkẹ́ rẹwà ó jẹ́ ìpín lọ. àjọkẹ́ rẹwà ó jẹ́ ìpín lọ. tẹ́ bá wẹ́ni tó rẹwà ẹ máa wá lọ síbì kan. tẹ́ bá wẹ́ni tó rẹwà ẹ máa wá lọ síbì kan. tẹ́ bá wẹ́ni tó rẹwà ẹ máa wá lọ síbì kan o. àjọkẹ́ rẹwà ó jẹ́ ìpín lọ. àjọkẹ́ rẹwà ó jẹ́ ìpín lọ. tẹ́ bá wẹ́ni tó rẹwà ẹ máa wá lọ síbì kan. yèyé Mariam mami kan ìwọ ti sọdún iná. yèyé Àmọ̀kẹ́ ó mami kan ìwọ ti sọdún iná o. ìgbọ̀dún ọdún kan máa ní kó jẹ́. ìgbọ̀dún ọdún kan máa ní kó jẹ́ o. yèyé Mariam mami kan ìwọ ti sọdún iná. yèyé Mariam mami kan ìwọ ti sọdún iná. yèyé Àmọ̀kẹ́ ó mami kan ìwọ ti sọdún iná o. ìgbọ̀dún ọdún kan máa ní kó jẹ́. ìgbọ̀dún ọdún kan máa ní kó jẹ́ o. yèyé Mariam mami kan ìwọ ti sọdún iná. àjọkẹ́ o ọmọ mòró fólú tí ń sọjọ́ bí lónìí o. àṣeyí sàmọ́dún ọdún ayọ̀ ló sì mọ̀ ọ́n ṣe. yèyé Mariam Àmọ̀kẹ́ ikú onífilé rẹ̀ sódàrún onífilé rẹ̀ ṣe yẹ̀wò. gbangba ta onígbọ́ lójú onírẹ̀lẹ̀ ó sì mọ̀ ọ́n gani. lọ́lẹ̀ Elédùmarè ọba wàá gbó bí olúgbógbó tí igbó. wàá gbó bí olúgbógbó tí igbó. wàá gbó bí àgbàkan tó gbó títí nílé ayé. ó gbó títí ó fọmọ owú sóde ọ̀run ọmọ òwú yọ títí ọmọ owú dọ́kínì. lọ́lẹ̀ Elédùmarè ọba onírà máyé. àbùkù oníkan á ò ní ká àbùkù ó ti dùn fún ọkọ oníbàjẹ́ lọ. ọmọ mòró fólú o àjọkẹ́ gbéra ńlẹ̀ kó dìde ó mọ́ gbọ́ mi. yèyé rẹ ló pè mí sórí aago. wọ́n ní kí ọkú ọdún o wọ́n láṣẹ yìí sàmọ́dún ọdún ayọ̀ ló sì mọ̀ sí. wọ́n wá ní bí mo kí ọ bí ológun ẹrú. àjọkẹ́ adémọ̀ gbóhùn ẹnu mi dáadáa. bí mo kì í ọ bí ọlọ́gbọ́n wọ́fà. bí wo bá ti dénú ilé àwọn bàbá rẹ wọ́n ní wò tí rèébi kankan ló jẹ́ ìmọ̀ wípé. èkó ló lókun àtọ̀sà. èkó ló lókun àtọ̀sà. òkun kò ṣe gbé lọ sàbújá o. èkó ló lókun àtọ̀sà. àtọ̀sà èkó ló lókun àtọ̀sà. èkó ló lókun àtọ̀sà. ọ̀sà kò ṣe gbé lọ sàkúrẹ́ o. èkó ló lókun àtọ̀sà. ọmọ mòró fólú o àjọkẹ́ gbéra ńlẹ̀ kó dìde ọmọ gbọ́ mi. èkó níṣẹ́nu ilé àwọn bàbá tó bí ọlọ́mọ. èkó àkété ìlú ọgbọ́n. èkó ọmọ arómi sálẹ̀ gbẹlẹ̀gbẹ́. ẹgbọ́n ta ló lómi ta ló la bàtà bútú bá bódòkodò. èkó àdèlé ibi àgẹ́rẹ́ tí sáré jẹ́ lẹ́sẹ̀ méjì lọ. ọmọ afínjú wọjà wọn rìn gbẹ́ndẹ́kẹ́ ọ̀bùn wọjà wọn sì parí ìdàrídà. ta ni ò mọ̀ pé ọ̀bùn sí ọ̀sẹ̀ ní ọ̀rẹ́ rù afínjú wọlé lé bàbá tó bí ọlọ́mọ ni. ẹ bá mọ̀ gbóhùn ẹnu mi dáadáa. oníbojú ò bá tẹ̀yìn gbẹ́tì ilé bàbá tó bí ìyín lọ́mọ. ọmọ ojú onítòpó lé ẹ̀yìn lọ́mọ àrídẹ́sọ pó lé o. nínú ilé àwọn bàbá rẹ ni ọmọ àtúnpadùn gan. wọ́n tó ń ṣe oúnjẹ ní lọ́wọ́ wọn lẹ́ni tó ń jó lọ́wọ́ ó ń fọwọ́ ẹ̀ bànú. ebi nínú ilé àwọn bàbá rẹ ni ọmọ òṣùpálẹ̀ àní ogun nìyí. wọ́n lẹ́ni ẹ̀wọ́ ẹ bá tó kó lọ́lẹ̀ ètò ṣe ẹni dẹ́kọ̀ tí ọ̀gbọ́n èèyàn tó dẹ́kọ̀ tí ó mọ̀ràn o. ọgbọ́n olúwa rẹ̀ dọ̀rùn alákejì. ìlú ajé ibi ajé tí ń gbé mọ́lé nínú ilé àwọn bàbá tó bí yín lọ́mọ ni. tájé gbé sọlẹ̀ nínú ilé àwọn bàbá rẹ̀. ọmọ kútere àṣà lóògùn ọmọ òòṣà ní ẹsẹ̀ ẹ mọ̀ọ́sẹ̀ kútere òòṣà gbowó òòṣà gbòdì kútere agbòdìdì orí lọ́wọ́ ẹni. èkó àkété ìlú ọgbọ́n èkó ọmọ arómi sálẹ̀ gbẹ̀lẹ̀gbẹ̀ arọ́dẹ́dẹ́ mọ̀mọ̀já ìlú ẹ̀yẹ kìkì àpọ́nlé. èrò tí rè kọ́ ẹ pé lọ́lẹ̀ mọ́kún èrò
tí ń rè pé lọ lè mọ̀sà amòkun mọ̀sà ló ṣèjú lókun láti gbọ́n wa ìṣẹ́kíṣẹ́ ń bẹ lálákòrò ẹrùkẹ́rù ń bẹ lẹ́yìn ìgbẹ́ tí ó járe gbèrú mi sọ mí ńbẹ lókè tèbúté gbó ó débùté mẹ́ta ó lọ rè nǹkan akíbọwọ́ lóde èkó èrò tí rè pé lọ lè ebomi sùúrù mú torí kúrú mánà ni àgàn ìyá náà ni ádámù òrìṣà ń pàànà ní lọ́pàá nǹkan bá fúnjú bá wọjà yóò rìn gbẹ̀gbẹ̀ kan bò wọ́n jà wọ́n sì parí ìdarí. báwọn níta ní kọrin ewu sí yín létí látẹ̀ẹ̀kan mo rọ́mọ kí àṣàbí lèmi jẹ́ o ọmọ wọn lọ́yọ́ aláàfin ọba o. ẹ̀yọ́ o ayélé ẹ̀yọ́ o ẹ̀yọ́ bàbá tẹ̀yìn ló fi góòlù ṣeré ẹ ò ní sanwó oníbodè òdìlé kí lẹ́dún gbé owó lẹ́dún gbé kí ló fi ṣe aṣọ ló fi rà á aṣọ kínní ẹyẹ òyìnbó ẹdún jalè ògòrú lọ. ọlọ́ba òwe.